Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà ìṣẹ́jú 5 ojoojúmọ́. Ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Psalm 121. Ẹ jẹ́ ká wò ó láti ẹsẹ̀ kínní rẹ̀ títí dé ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Ó kà báyìí pé, èmi ó gbé ojú mi sí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ mi kí ó yẹ̀. Ẹni tí ń pa ọ́ mọ́ kì yóò tòògbé. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa ni olùpamọ́ rẹ. Olúwa ni òjìji rẹ ní ọwọ́ ọ̀tún rẹ̀. Òòrùn kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán, tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa ọ́ mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Àwa ọmọ Ọlọ́run, ohun tí mo mú tọ̀ wá lówùúrọ̀ yìí wá ni wípé Olúwa pa mí mọ́. Mo gbàdúrà ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ yóò máa pa ọ́ mọ́. Ààbò Ọlọ́run yóò wà lórí rẹ. Àkọ́lé àdúrà tòwúrọ̀ yìí ni Olúwa pa mí mọ́ kúrò nínú ibi gbogbo. Ibi gbogbo tí a bá dé, Ọlọ́run májẹ̀mú yóò máa pa wá mọ́. Gbá Ọlọ́run nìkan ló lè pa ọ́ mọ́ o. Ènìyàn kan ò lè sọ fún ọ pé òun ó pa ọ́ mọ́, nítorí pé òun kò mọ bí Ọlọ́run ṣe ṣẹ̀dá rẹ̀. Mo fẹ́ kó o ní ìdánilójú lówùúrọ̀ yìí wípé Ọlọ́run nìkan ló lè pa ọ́ mọ́. Àlọ àti àbọ̀ rẹ, ìjáde àti ìwọlé rẹ, Ọlọ́run nìkan ló ní ààbò àti agbára lórí rẹ. Àwa ọmọ Ọlọ́run tẹ́ gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, nínú àdúrà ìṣẹ́jú 5 ti òwúrọ̀ yìí, Olúwa yóò pa wá mọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú, bí Bíbélì bá lè sọ wípé èmi ti gbé ojú mi sórí òkè sí ọ, nítorí pé ìgbàgbọ́ wa ni wípé ìwọ ni olùrànlọ́wọ́ wa. Àwa wá dúpẹ́ lọ́wọ́ rẹ fún àánú tó fi gbé wa ró láti lè gbé ojú wa sókè sí ọ, láti lè máa wù ọ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Bíbélì wípé kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa, mo yìn ọ́ nítorí pé ò tòògbé nítorí ayé mi, bẹ́ẹ̀ ni ò sùn. Ò ń pa gbogbo èmi àti àwọn àyànfẹ́ yìí mọ́. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, asádi olówùúrọ̀ yìí o. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dènà wa láti mú kí ojú rẹ̀ ó kúrò lára wa, Olúwa máa dáríjì. Àbẹ́rẹ́ fún agbára tá ó fi ìrìn àjò ọjọ́ òní, tí ìwọ Ọlọ́run yóò fi máa pa wá mọ́. Ọlọ́run yọ̀ǹda rẹ̀. Ìwọ alààyè tó gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, Olúwa yóò pa ọ́ mọ́. Àlọ àti àbọ̀ rẹ, Ọlọ́run yóò máa pa ọ́ mọ́. Lọ́wọ́ ibi gbogbo, lọ́wọ́ ewu gbogbo, Olúwa yóò máa dáàbò bò ọ́. Bó o ti ń jáde lọ, ààbò Ọlọ́run yóò wà lórí rẹ tilétilé rẹ. Tọmọtọmọ rẹ, Ọlọ́run yóò pa ọ́ mọ́. Ààbò Ọlọ́run yóò dájú. Mo súre fún gbogbo ènìyàn tí ẹ gbọ́ ohùn yìí lówùúrọ̀ yìí pé nínú ìjáde yín, Ọlọ́run yóò máa ṣọ́ yín. Ẹ̀mí mọ́ yóò máa dáàbò bò yín. Kò ní sí ìdààmú lọ́nà yín. Ọlọ́run tó jẹ́ pé kì í sùn yóò máa dáàbò bò èmi àti ìwọ. Mo wá gbàdúrà o, gbogbo ẹ̀yin aboyún ayé, ẹ ó bí láyọ̀. Ẹ̀yin tí ẹ̀ ń wojú Olúwa fún ọmọ, Ọlọ́run yóò dá yín lóhùn. Gbogbo ìwọ tó wà lórí ìdè àìsàn, Ọlọ́run tú ọ sílẹ̀. Gbogbo ìpinnu àti májẹ̀mú àìsàn lórí rẹ, mo ní ó di asán. Ọwọ́ tó dìde sí ìwọ àyànfẹ́ yìí lé ogun, ọwọ́ náà gbẹ dànù. Mo wá gbàdúrà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Olúwa fún ìrànlọ́wọ́, Ọlọ́run dá ọ lóhùn. Níbi gbogbo tó o bá dé, Olúwa yóò máa dìde fún ìrànlọ́wọ́ rẹ. Mo béèrè fún àánú tó ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́, àánú tí kì í ní òdiwọ̀n, tí kò ní òṣùwọ̀n. Lórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Ó yá lọ rí àánú gbà o. Ibi gbogbo tó o bá dé, àánú Ọlọ́run ó yá kó máa sọ̀rọ̀ fún ọ. Àánú tí kò dín ìdádúró, Ọlọ́run kó yàn tí ọ. Àdúrà ìṣẹ́jú 5 tòwúrọ̀ yìí kò ní lọ lásán lórí rẹ o. Bá a ti ṣe pé Ọlọ́run nítorí ayé rẹ, nítorí ayé mi, Ọlọ́run máa gbọ́. Ẹ̀mí mọ́ yóò máa pa àlọ àti àbọ̀ wa mọ́. Ìjáde rẹ lónìí kò ní sí ẹkún o, bẹ́ẹ̀ ni kò ní sí òṣè. Ẹ̀yin oníṣẹ́ ọwọ́ ẹ lọ bóde pàdé, oníṣòwò ẹ lọ rí àánú gbà. Ẹ̀yin oníṣẹ́ ọba ẹ ò ní dààmú o, lẹ́nu iṣẹ́ rẹ kò ní sí ìdágìrì. Gbọ́ nínú ìjáde rẹ yìí, ìkà ò ní rí ọ, ọwọ́ ìkà ò ní tẹ̀ ọ́. O ò ní bá ìkà ṣọ̀rẹ́ pọ̀ o, ìkà ènìyàn ò ní lágbára lórí rẹ. Bó o ti ń jáde lọ nínú àdúrà ìṣẹ́jú 5 ti òwúrọ̀ yìí, o máa rí ìrànlọ́wọ́ gbà. Ọ̀nà ó sì là fún ọ. Nàìjíríà gba àtúnṣe. Orílẹ̀-èdè Nàìjíríà gba ìgbésókè. Ìdágìrì àti ogun dákẹ́jẹ́. Ọwọ́ Olúwa kó la orílẹ̀-èdè yìí kọjá. Ayé ìwọ tó gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, ó yá kó ní ìtumọ̀. Olúwa kó pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìsinyìí lọ àti títí láéláé. Àmín.
àmín àmín ní orúkọ Jésù. Àlàáfíà fún yín o. Àdúrà yín tẹ̀síwájú ní òwúrọ̀ ọ̀la ní aago 6 òwúrọ̀ sí aago 6 kọjá ìṣẹ́jú 5. Lọ kí o lọ rí àánú gbà. Àlàáfíà fún ọ. Ẹ ní ọjọ́ rere o.